مركزي أفديك روحي في حياتي ومماتي. Atọ́lọ́lá tí bá rọrọ̀ kúrò lára ọpẹ́ dídá ni. ولو كان يستغني عن الشكر سيد. Bí Ọlọ́run ti tó pẹ̀lú tó ń lọ dá wa, akéré sí púpọ̀, akéré sáwọn ẹ̀dá míì tó dá. Lẹ́yìn ọ̀rọ̀ àwọn ẹ̀kọ́ kéré tó bá gun ẹrúpléènì, tó bá lọ ìjẹ́ ilé tó ga jù, kò sí ní inú ilé káwá sọ pé èèyàn tó rìn lórí ilẹ̀. Báwa ti ní sáwọn ìrà tí ìrà bá ń rìn lọ́nlẹ̀lẹ̀ láti ẹ̀ nínú ẹ pé ìrà ń rìn. Ọlọ́run tóbi jù bẹ́ẹ̀ lọ. Tó bá ń rọrọ̀ kúrò níbi ìní tó rọrọ̀ tó níyì tó lẹ́gbọ̀n náà ló níyì tí fún ẹ̀ níyì. ولو كان يستغني. ولله العزة جميعا. Ọlọ́run ló ní gbogbo gíga, ló ní gbogbo yìí, ló ní gbogbo àpọ́nlé. Ọlọ́run ti wá tó ní pẹ̀lú gbogbo ẹ̀ tí bá rọrọ̀ tí olórí kan oníyì kan tí bá rọrọ̀ kúrò lára ọpẹ́ dídá. لعزة ملكي أو علو مكاني. Ọba rọrọ̀ ayọ̀ tó máa bèèrè ọpẹ́ lọ́dọ̀ wa gèlè àdúgbò sí. لما أمر الله العباد بشكره فقال اشكروني أيها الثقلان. Ìlú apá aláṣẹ ti adúpẹ́. Èyí tá a wà bá a ti rí yìí náà bá a ti jí láàárọ̀ yìí. Ìjókòó dájú kúrì. Adúpẹ́. Alhamdulillah. Pé adájọ́ ọjọ́ kù. Adájọ́ pé a súnà ànábì sallallahu alayhi wa sallam. Ọlọ́run ti kọ́ wa jọ. Gbogbo ẹni tá a fẹ́ náà la rí. Gbogbo ẹni tí a bàbàrà àbí tí a rántàn tó wà ń bí. Gbogbo ẹ̀ náà ló wà ń bí. Alhamdulillah. Àdúgbò yìí. Alhamdulillah. Àwa bá àwọn ìdílé Belgore. Àbáwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah rabbil alamin. Lẹ́yìn àbá ń ṣẹ̀ṣà ẹni tí ó bí mi. Ẹ á ṣe pé èèyàn ṣẹ̀ṣà yìí. Ó rọrùn kí àwọn ìgbìmọ̀ kan máa rẹ̀ ṣàṣà. Ó rọrùn tó dá sí pé wọ́n ṣẹ̀ṣà àbò mí. Tí wọ́n rò yí pé ibẹ̀ ni yóò ní iyì, ibẹ̀ ni yóò fáwọn ní iyì. Wọ́n á já sí pé ẹ̀ṣà àbò mí ni wọ́n ṣe. Wọ́n máa ṣẹ̀ṣà Belgore. Àmọ́ Ọlọ́run ní máa by accident náà ní ẹni tí ó wáyé, tí ó gbà wáyé. Òun gan kò ní lérò ibi tóun bá gba ibi tí kálukú bá rẹ̀ ló bá rẹ̀. Bàbá bí ẹlòmíì ni, ẹlòmíì ó béèrè yóò ṣẹ̀ṣà gbá bóyá Belgore ni ò bá bí mi. Ọlọ́run ló ṣẹ̀ṣà ayé lórí pé tẹ́gbà ibi tẹ́gbà bẹ̀ jáde kó já sí pé àwọn ni wọ́n bí yín. Ní àbábá rẹ̀ níbi tí ẹ̀ṣà dá, ọ̀sẹ̀ tí ó dúpẹ́ fún ayọ̀ Ọlọ́run ni. Allahu akbar. Àwọn àbá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní pípẹ́ ṣẹ̀ṣà máa aṣáájú fọ́nkọ̀ sẹ̀nàwá àti wọ̀lọ́pọ̀. Ọlọ́run ní ìlú òkú ẹni kan síbẹ̀.
ولا خلق أنفسهم ولا خلق أنفسهم وهو كان كثيرا لا تهم داسنا وما كنت متخذ المضل Ọlọ́run tó wá pè ní tó fi ń ṣe fún gẹ́ ààyè ìpè tó já sí pé àfáà dígbọ́ rẹ̀ lè jáde láti bẹ̀. Àbá Ọlọ́run dúpẹ́, àbára inú dúpẹ́, àbára dúpẹ́, àbá àwọn dígbọ́ rẹ̀ náà dúpẹ́. Alhamdulillah. Ìyẹn ìjọpẹ́ wa òun nìyí. Bí àwa tí a tọ́lọ́run ń gbé tó dá sí pé àwa la ṣẹ̀ṣà. Tọ́lọ́run bá ń ṣẹ̀ṣà, báwa bá ṣẹ̀ṣà, tọ́lọ́run ọba ní òṣè. Ṣùgbọ́n àṣẹ̀ṣà ọ̀hún, àwọn àṣẹ̀ṣà ẹnikẹ́ni tí ó dáyé, tí ó dára bẹ́ẹ̀, tí ó wo ibi lòun ó ṣẹ̀ṣà. Láti pé Ọlọ́run ṣẹ̀ṣà, èèyàn ṣẹ̀ṣà, ibi tó wọ́n á ṣẹ̀ṣà, ibi tí a ti lè mú ẹ̀ṣà gidi òun ni. Àṣẹ̀ṣà dáadáa, àṣẹ̀ṣà rí, àṣẹ̀ṣà bọ́lọ̀ tó fẹ́. Bí bá ṣe wùyàn tí ó rí, tó bá ṣe wùyàn tí èèyàn ṣẹ̀ṣà, ibi tẹ́ ti ṣẹ̀ṣà, ibi tí ṣẹ̀ṣà, ibi tẹ́ tí ẹ̀ṣà ti ṣe, tí gba ṣíṣe, tí gba yíyàn, ibẹ̀ ni, ìbẹ̀rẹ̀ ti ṣẹ̀ṣà, ìbẹ̀rẹ̀ Ọlọ́run fẹ́, ìbẹ̀rẹ̀ ti ṣẹ̀ṣà, Ọlọ́run tó ṣe ní ààyè tí wọ́n ti ṣẹ̀ṣà, tí mú ààyè, tí mú ẹ̀ṣà, tí mú gbàbẹ̀. Ọlọ́run kó ṣe ẹ̀ṣà náà, kó ṣe lẹ́ṣà, kó ṣe láàyè, kó ṣe lọ́nà. Ọlọ́run bá lábẹ́. Àwọn atọrọ tí Ọlọ́run ti fi kórí, Ọlọ́run ti fẹ́ kórí, tí tọrọ, tí ṣẹ̀ṣà. Ààbẹ̀ Ọlọ́run ní Ọlọ́run kó wo láìṣà. Ẹ̀ṣà tí ó ṣà, tí ó pèpè kálukú ṣà, Ọlọ́run gba ẹ̀ṣà náà. Ọlọ́run kó gba ọ̀rọ̀ náà, kó gba ẹ̀ṣà lè, kọ́lọ́run kó fi wá ṣe kò ń gẹ̀rẹ̀, ó sì fẹ́ kó ṣe déédéé. Báyìí tí èèyàn ṣẹ̀ṣà, Ọlọ́run Abẹ́ Ọlọ́run, àtọ̀rọ̀ lọ́dọ̀ ọwọ́ Ọlọ́run. Ẹ̀ṣà náà. Wọ́n fi ẹ̀ṣà náà kó fi ṣe kò ń gẹ̀rẹ̀, kó sì jẹ́ àsọ̀kalẹ̀ dáadáa. Ọba tó fi wá ṣe kò ń gẹ́ nínú ẹgbẹ́gbẹ́rẹ̀ yìí, tó nínú ẹ̀ṣà gidi, lọ́lọ́run ní kí àwọn tibẹ̀ jáde. Bá a bá fẹ́ ṣẹ̀ṣà nì fúnra wa, a lè dá ẹ̀ṣà nì. Ó jẹ́ oṣù kejì. Oúnjẹ oṣù méjì. Oúnjẹ oṣù méjì. Òun ni mo tún wá ní nílé Bígọ́rẹ̀ wọ́n fẹ́ ṣe ìyàwó. Nílé Bígọ́rẹ̀ wọ́n fẹ́ ṣe ìyàwó. Èmi náà pè. Àwọn bàbá ni wọ́n pè. Ìyàwó tí wọ́n fẹ́ ṣe yìí, kémi tó débẹ̀. Ìyàwó tí wọ́n fẹ́ ṣe kí bàbá tó débẹ̀. Nǹkan kan ò ṣe mí. Nǹkan kan ò ṣe wọ́n, ẹ̀dá tí nǹkan kan bá ń ṣe ò ní bọ́ sínú ọkọ̀ láti yàn yín kó dérí kọlọ́rin. Mo wá lọ. Bàbá wa lọ. Ìgbà mo dọ̀hùn láàárọ̀ àwọn àfáà àtàjíjọ lọ, gbogbo wọn wà pẹ̀lú mi. Nígbà tí bàbá débẹ̀ ní àárọ̀, gbogbo àwọn àlùfáà wa tí wọ́n tẹ̀lé wọn lọ, wọ́n bẹ pẹ̀lú bàbá ń bẹ̀. Kò sẹ́ni tó lè sọ pé òun rápẹẹrẹ àárẹ̀. Kò sẹ́ni tó lè sọ pé òun rápẹẹrẹ àárẹ̀.
lára bàbá ń jọ náà. mo wá débẹ̀. bàbá wa débẹ̀. àmúra gbogbo wa lábá wọ mọ́tò. nígbà wọ mọ́tò adébí ìyàwó. nígbà tí a wọ mọ́tò ń jọ náà adébí ìyàwó tó jẹ́ bí òde tá a torí ẹ̀ lọ. ẹni tí mò ń wí yìí. ẹni tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí. ó ti ṣáájú mi débẹ̀. ó ti ṣáájú wa débẹ̀. ó jókòó níbi tí bí ká sọ pé ààyè tó ti mú ọwọ́ ọ̀tún mi báyìí. ó ti jókòó lẹ́gbẹ̀ẹ́ bàbá ní ọwọ́ ọ̀tún nígbà tí bàbá gan tí wọ́n pè mẹ́ ò tí ì dé òun ti máyè kalẹ̀ lọ́wọ́ ọ̀tún wọn. ọwọ́ á ṣe bí ìgbà tó ń wẹ́lkọ́mù mi nígbà tí mo dé. lẹ́ni tó ń ṣe bí ìgbà tí ń wẹ́lkọ́mù bàbá nígbà tí bàbá débẹ̀. bàbá Ọládìméjì Ìgbàjà. bàbá Ọládìméjì Ìgbàjà. tí wọ́n ní Al-Hikma. tí wọ́n ní Jami'atul Hikma. àwọn jókòó bí bàbá wa Sheikh Raji ti jókòó yìí. wọ́n jókòó bàbá wa Sheikh Raji Suleiman ti jókòó lẹ̀ yìí. wọ́n wá èmi ni mo fẹ́ ṣe wáàsí. bàbá Ládégé ni wọ́n sì fẹ́ ṣe wáàsí níjọ́ náà. bá a ṣe jókòó yìí kí àáfàá yìí tó jókòó lọ́tún mi báyìí ó ti ju nǹkan sí mi lápò. bá a ti jókòó lẹ̀ yìí àlùfáà wa jáná sí àgbà bí wọ́n ti jókòó sí bàbá yìí bẹ́ẹ̀ ló ń tọ̀hún jókòó jọ náà ó ti ju nǹkan sí bàbá lápò jọ náà. n tó jù sí mi lápò èmi ò mọ̀. n tó jù sí bàbá lápò àkókò tó jù sí bàbá ò mọ̀. mi sì sọ pé kó ju nǹkan sí mi lápò. a sì jọ sọ kì í ṣàjọmọ wa pé ojú báyìí sí mi lápò ṣé mo lè ju báyìí sí yín lápò jù sí mi lápò a lásọ ti rẹ̀. àmọ́ gẹ́gẹ́ bí ẹni pé agbádá ni mo wọ̀. àmọ́ gẹ́gẹ́ bí wípé agbádá ni bàbá wọ̀. ìfura yẹn ò mú. ìmọ̀ kó agbára mára ìmọ̀ paramẹ́nì ìfura yóò fẹ́ sí gbẹ̀gẹ́ àti bẹ́ẹ̀ tó ju nǹkan sí yàn lápò yìí ńgbà tí ẹ ṣe kèfèrí àfọkànsí pé bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀. ìgbà tí ń dìde tí mo fẹ́ ṣe wáàsí. ńgbà tí bàbá ó dìde tó kan tí wọ́n ṣe wáàsí jọ náà. mo ti dìde. bàbá ti dìde. àwọn ọ̀rọ̀ yìí sùn nìkan bá. àwọn bàbá ọ̀rọ̀ yìí sùn nìkan bá. wọ́n wà ńbẹ̀. wọ́n wà ńbẹ̀ jọ náà. àwọn ẹlòmíì náà wà ńbẹ̀. àwọn ẹlòmíì wà ńbẹ̀ nínú àwọn àgbààgbà láwọn àlùfáà. mo dìde. bàbá dìde jọ náà. mo ń kí àwọn èèyàn. bàbá ń kí àwọn ènìyàn lọ́wọ́ kí wọ́n tó wọnú ọ̀rọ̀. ọ̀rọ̀ mi ò kàn balance wọn ni. lójijì ọ̀rọ̀ yẹn ò kàn balance mọ́ ni. à ń gbìyànjú ká tó ọ̀rọ̀ yẹn ò tó mọ́. ni àwọn àfáàsúlẹ̀. bàbá wa ní mọ̀lmọ̀lá. àti ẹnìkan. àti ẹnìkan. mi ò rántí mọ́. bàbá ọ̀rọ̀ yìí fún mi kọ́ bá ní. wọ́n gba máìkì yẹn lọ́wọ́ mi. wọ́n gba máìkì náà lọ́wọ́ bàbá níjọ́ náà nígbà tí wọ́n rí pé ọ̀rọ̀ yóò tó bá àfàgbà tí mo sọ̀rọ̀ kọ́ yìí. wọ́n gba máìkì yẹn. wọ́n gba máìkì yẹn. mo jókòó. bàbá jókòó padà. mi ò slumbo. bàbá ò slum wọn ò ṣubú lulẹ̀ wọn ò dìgbò lulẹ̀ ń bẹ̀. so wọ́n gba máìkì mo ní kàn máa so igi yẹn lọ. wọ́n gba máìkì wá sí ò lè ṣẹlẹ̀ mọ́nù ni bàbá yàn dákẹ́ máa so igi lọ èyí tó ṣẹlẹ̀ yìí náà odidi wá sí kan ni ibi abágbé èso oore sí tó jẹ́ tó wá ń hù níbẹ̀ ní wá sí kan lè yìí náà. wọ́n fi so igi yẹn tán. tí wọ́n fi so igi tán níjọ́ náà. wọ́n fi ṣe gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe. tí wọ́n fi ṣe gbogbo ẹ̀ tán. àwọn náà sáré ṣe pápá. wọ́n ṣe gbogbo ẹ̀ kánmọ́kánmọ́ kóbókóbó jọ náà bàbá Lágége mbẹ lérí ìgbòho lẹ̀. bàbá Ọládìméjì Ìgbàjà. bàbá Ọládìméjì Ìgbàjà. wọ́n ń wò mí. wọ́n ń wo bàbá jọ náà. àwọn náà wọ́n sáré ké nǹkan. àwọn náà ń ṣàdúrà wọ́n kó kọ́ Ọlọ́run gbogbo tẹnu wọn bá ní àwọn àyà tó dáa làwọn náà ń pè jọ náà. nìkan náà àwọn ọmọ Bígọ́rẹ̀. nìkan náà àwọn ọmọ Bígọ́rẹ̀ níjọ́ náà. ló bá sáré lọ gbé mọ́tò wá. ni wọ́n bá sáré lè gbé mọ́tò wá. wọ́n ṣe gbé mọ́tò dé wọ́n ní kí n wọlé kí n wọ mọ́tò. wọ́n ti gbé mọ́tò dé wọ́n ní kí bàbá wọlé sínú mọ́tò náà. mo wọ mọ́tò yẹn. bàbá wọ̀ ọ́ níjọ́ náà. Abu PA. afáwa Alustaz Abubakar apatira PA. wọ́n ti bọ́ bàtà ẹsẹ̀ mi. wọ́n ti bọ́ bàtà lẹ́sẹ̀ àfàgbà níjọ́ náà. wọ́n bọ́ agbádá yẹn. wọ́n ti bọ́ agbádá kúrò lọ́rùn wọn. mo kàn wá nu mọ́tò mò ń wò wọ́n. bàbá kan wà nu mọ́tò wọ́n kàn ń wò bí gbàtẹ́ yẹn wéré Yorùbá ni pé bóò ní ti ṣẹlẹ̀ báyìí Ọlọ́run kò yẹ nìkan kan máa fọ́ Ọlọ́run tó ní bàbá nìkan.
so wọ́n á ṣe bẹ́ẹ̀ yẹn wọ́n gbé mi wúrúrú wọ́n kọ́kọ́ gbé mi yà ní hospital kan. wọ́n kọ́kọ́ gbé àbáyà ní general hospital jọ náà. kò àti ìdè general. wọ́n àti ìdè general wọ́n kọ́kọ́ yà ní hospital kan. wọ́n tún gbé mi kúrò. wọ́n tún gbé àbá kó ń bẹ́ẹ̀. ó di general. ó di general. mo kàn án bẹ̀ mò ń wò wọ́n. bàbá wa ń bẹ̀ wọ́n ń wò wọ́n. mi ò lose conscience mi. bàbá ò lose conscience jọ náà. consciousness bàbá ò lose ẹ̀ níjọ náà. so mo ṣáà ń bẹ̀ mo kàn ń wò báyìí àmọ́ mi ò lè sọ̀rọ̀ mọ́. àmọ́ bàbá ò lè sọ̀rọ̀ mọ́ níjọ́ náà gbogbo bí wọ́n ti bá sọ́kọ̀ yìí. làákàyè mi kàn sì pé síbẹ̀. làákàyè yẹn pé síbẹ̀. alhamdulillah. téèyàn ó máa fi mọ ìyàtọ̀ tó wà láàrin stroke àti nǹkan tí ò kì í ṣe stroke. téèyàn ó fi máa yàtọ̀ láàrin tó bá jẹ́ stroke nínú tí máa kọlù yàn àti tó yàtọ̀ síbẹ̀. lọ́dọ̀ wá gbé stroke máa slump lọ lẹ́nu. tó bá jẹ́ stroke tẹ́ni tí nǹkan náà sì kọlù ń bẹ lẹ́ni ìdúró èyí ó dìgbòlù lẹ́ni torí gbogbo ṣẹ́ ti daṣẹ́ lẹ̀ yányán nù ni. tó bá jẹ́ stroke. tó bá jẹ́ stroke ni èyí. mi ò lè mọ nǹkan tó ń lọ. èyí ò ní mọ nǹkan tí ń lọ rárá téèyàn ó fi màgbà tí wọ́n ń bọ́ṣọ tí wọ́n ń bọ́ bàtà tí wọ́n gbé mọ́tò dé tí wọ́n wọnú rẹ̀. so mo wá gbé mi dé general. àwọn àjọ bàbá dé general níjọ́ náà. níjọ́ táwọn wí àwọn dókítà yẹn wúrú kálukú wọ́n ṣàdá abẹ́rẹ́ bò mí. wọ́n da abẹ́rẹ́ bò bàbá àwọn dókítà lọ́wọ́ ń bọ̀. ibẹ̀ ló ti wá dìde ẹni táwọn wí. ibẹ̀ ni ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí. ó tẹ̀lé ọkọ̀ táwọn bá lọ yẹn. ó tẹ̀lé mọ́tò tó gbé bàbá wa òun náà tẹ̀lé wọn. ó tẹ̀lé wa dé general. wọ́n tẹ̀lé wa dé general hospital níjọ́ náà èyí ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí. ẹ jẹ́ ká farabalẹ̀ ẹ jẹ́ ká farabalẹ̀. àwọn àtẹ̀lé mi dé general. nígbà tí wọ́n tẹ̀lé wa dé general níjọ́ náà. gbogbo àwọn àfáà gbogbo kálukú wọ́n tẹ̀lé mi dé general bẹ́ẹ̀ jọ. gbogbo àwọn àlùfáà gbogbo kálukú wọ́n tẹ̀lé bàbá dé general hospital níjọ́ náà. ìgbà táwọn dókítà yẹn tán ṣe kíní tán fún mi lábẹ́rẹ́ tán ṣe gbogbo ẹ̀ lẹ́ni yìí bá dìde ló bá lọ bá àbú apá àtìrà. nígbà tí wọ́n fún bàbá lábẹ́rẹ́ ni ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí bá dìde ló bá lọ bá àfáà apá àtìrà. òun ju nǹkan sí mi lápò. wọ́n bá ní kí wọ́n dákun ẹ farabalẹ̀ ẹni yìí lè bá wọn pé kí wọ́n dákun òun ju nǹkan kan sí bàbá lápò. kí àkọ́ bá wọn mú nǹkan tó ń ju sí mi lápò. kí wọ́n dákun kí wọ́n bá wọn mú nǹkan náà kíní náà ló ń wá gbà àmọ́ bóyá rò pé ó ti parí iṣẹ́ tá a fẹ́ kó ṣe ni ẹ bá wa mú wá a fẹ́ gbà padà. nígbà tó wá àbú ó wà láyé. afáwọn apátírà pa wọ́n bẹ láyé a sì sọ̀rọ̀ inú kọ̀rọ̀ yàrá ibi tí gbogbo ayé ó ti máa wò ni. àwọn Ustaz Suleiman wọ́n wà bẹ̀. àwọn bàbá wọn ní mọ̀lá wọ́n bẹ̀ ń bẹ̀. ìyẹn wá tọwọ́ bọ àpò mi. ní afáwọn apátírà làwọn náà bá tọwọ́ bọ àpò. ìtọwọ́ bá pò mi tó tọwọ́ bá pò mi ló bá àdó méjì. tí tọwọ́ bá pò tí wọ́n tọwọ́ bá pò níjọ́ náà wọ́n bá àdó méjì níbẹ̀. ẹ jẹ́ ká farabalẹ̀ ẹ jẹ́ kí a farabalẹ̀. ẹ jẹ́ farabalẹ̀. ẹ jẹ́ farabalẹ̀. ẹ dákun ẹ jẹ́ kí a farabalẹ̀ torí t'Ọlọ́hun gbogbo tí wọn náà ń gbọ́ lórí Facebook láti jọ́ tó pẹ́ ẹ tó ní kí sọ ni wọ́n sọ kí sọ fúnra ara wọn yìí farabalẹ̀ kó gbọ́rọ̀ náà dáadáa bisana ní mo tẹ̀sẹ̀ n tá a mọ̀ tó sì gbajúmọ̀ láàrin èèyàn pé bẹ́ẹ̀ yọba ju nǹkan sí yàn lápò àáfà lójú nǹkan sí yàn lápò àmọ́ fẹ̀mí sí kó jẹ́ Kùránì àbí kó jẹ́ Dàlẹ́lù àmọ́ tọ̀ ní tá a bá ń bẹ̀ àbá Kùránì ń bẹ̀ àbá Dàlẹ́lù ń bẹ̀ n tá a mọ́ bá lọ́dọ̀ babaláwo la bá ní àpòjọ́ náà. ó wá ẹ dákun ẹ torí Ọlọ́run farabalẹ̀. ó wá àwọn pẹ̀lú àfáà Sule àti kìnní àwọn ni pé ókè kan yọ fún. àwọn Ustaz Suleiman wọ́n wá ní kí wọ́n yọ fún níjọ́ náà. ó wá gbà ó ní kìnní tó.